Ṣé rí eléyìí tí mo fẹ́ fún wa yìí, gbẹ̀tugbẹ̀tu là máa ń pè é, tá a fi máa ń gbàdá ọ̀bẹ idà àké lọ́wọ́ èèyàn burúkú láti fẹ́ lágbẹ́yàn fẹ́ àtáàkì wa òká ni. Tó bá ti wà lọ́wọ́ wa bóyá ẹnìkan fẹ́ àtáàkì wa, ọ̀bẹ ló mú lọ́ni, àké ló mú lọ́ni, idà ló mú lọ́ni. Ṣùgbọ́n iṣẹ́ tí mo fẹ́ fi kalẹ̀ yìí àṣírí ni kì í ṣoògùn. Ṣùgbọ́n tó bá ṣiṣẹ́ tó bá fi ń lọ ṣaburú, tó fi ń lọ ní ọmọ Yorùbá, tó fi ń lọ ní ńlá pẹ̀lú àṣẹ Olódùmarè, àtúbọ̀tán rẹ̀ ò ní dá, ò sì ní jẹ́ èèyàn mọ́ tó fi kú inú ayé. Ṣó ti yé? Ẹ jẹ́ ká lọ wá òrùka bàbà ẹyọ kan. So a wá mú òrùka bàbà yẹn àti òrùka kúsanrín yẹn méjèèjì. So tá bá ti wá dénú igbó, so a wá bọ́ra sílẹ̀ ń hò ọmọlúàbí. Ṣó ti yé? So a wá máa sọ pé ìgbẹ́ ní gbapó, ìgbẹ́ ní gba ọfà, ìgbẹ́ ní gbọ̀bẹ, ìgbẹ́ ní gbàdá, ìgbẹ́ ní gbàbọn. Ṣó ti yé? So a wá fi àdá gbẹ́ ilẹ̀ tí ó jìn dáadáa. Tá bá ti fàdá gbẹ́lẹ̀ tó jìn dáadáa, so a wá sí kíni? So a wá mú òka méjèèjì. A ó kọ́ yín odidi atare kan, a yín sínú kòtò yẹn. Odidi atare kan a yín sínú kòtò yẹn. Tá bá ti yín odidi atare sínú kòtò yẹn, a wá mú òka méjèèjì. Ṣó ti yé? So òka bàbà àti òka kúsanrín yẹn, a wá kó méjèèjì lé orí atare yẹn. Tá bá ti kó méjèèjì sí orí atare yẹn, ṣó ti yé? So a wá yàgbẹ́ lé lórí. So ti a yàgbẹ́ lórí ohun òka yẹn, tá a ti gbẹ́lẹ̀ yẹn, tá a ti datare sí yẹn, a wá yàgbẹ́ sí. Tá bá ti wá yàgbẹ́ sí, a gbọ́dọ̀ wọ nǹkan kan o. Aago ní, bàtà ní, ẹ̀wù ní, kò gbọ́dọ̀ sí nǹkan lára wa. Ìhòhò la máa wà tá a ti máa yàgbẹ́ yẹn lé lórí. Ṣó ti yé? Ìhòhò la máa wà tá a ti máa yàgbẹ́ yẹn lé lórí. Tá bá ti wá yàgbẹ́ yẹn sí orí òka yẹn, a wá mú ìkòkò dúdú yẹn, a wá fi kọ́fà rẹ̀ mọ́lẹ̀. Tá bá ti fi kọ́fà rẹ̀ mọ́lẹ̀ nínú igbó ni o. So lẹ́yìn ọjọ́ keje, a padà wá lọ síbẹ̀. Ṣó ti yé? Lẹ́yìn ọjọ́ keje a lọ síbẹ̀, a wá lọ sí ìkòkò yẹn. Tá bá ti sí ìkòkò yẹn, so a wá fi igi láfi yọ òrùka méjèèjì yẹn, igi láfi yọ. Ṣó ti yé? So igi láfi yọ síbi kan, a lè fi yọ síbi orí pépà kan. Ṣó ti yé? A lè fi yọ síbi orí pépà kan. So a fi síbi kan tí ó fi gbẹ. So tá bá ti fi sí inú yàrá kan, a lè fi sínú yàrá kan àbí ibì kan, ká kàn sún mára nǹkan kan ká fi síbẹ̀. So iṣẹ́ yẹn ti do ògùn, àṣírí ni, ó ti do ògùn. Oró nǹkan yẹn ti mú. Bó ní gbẹ́sí lè mọ́ gbọ́n ọ́, tọ́ wàá mọ́ fi dọ̀lá láyé. Ìtòsí lè mọ́ gbọ́n kó fi dọ̀lá láyé. So ọ wá sí kíni? Tó bá ti wá fẹ́ lo sẹ́yìn, ọ wá ti òka yẹn méjèèjì, òka bàbà àti òka kúsanrín yẹn ó ti méjèèjì bọ́wọ́. Tó bá ti wá ti bọ́wọ́, so ó ti dọkùnrin nìyẹn. So ọ wá sọ pé ìgbẹ́ ní gbapó, ìgbẹ́ ní gbọfà, ìgbẹ́ ní gbàdá, ìgbẹ́ ní gbàbọn, ìgbẹ́ ní gbàdá. Ṣó ti yé? So ọ wá nawọ́ sí èèyàn yẹn, ntọ́ bá fẹ́ gbà lọ́wọ́ wọn, mọ nǹkan báyìí wá. So ọ gbà lọ́wọ́ rẹ̀, yóò máa wòṣù ni. Ṣó ti yé? Yóò máa wòṣù ni. Tó bá ti lè pe gbólóhùn yẹn, ìgbẹ́ ní gbapó, ìgbẹ́ ní gbàdá, ìgbẹ́ ní gbàbọn, ìgbẹ́ ní gba idà. Ṣó ti yé? Tó bá ti pe gbólóhùn yẹn sí ara òka yẹn, ọ nawọ́ sí ẹni tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀, mú kí ọwọ́ ẹ wá. So yóò dẹ̀ fi lé ọ lọ́wọ́. Ṣó ti yé? Ní mọ́mẹ́ǹtì yẹn yóò di bí arìndẹ̀ fún ọ ní mọ́mẹ́ǹtì yẹn. Ṣó ti yé? So bó ti jẹ́ nu yóò dára fún àdúrà ó gbà.